se cuide, ponle ri, ri. Ati no awe ni o. Ko se no awe ni o. Gbogbo se la bi se wa si. Ko wa la ni o ta bi se kaakiri. Ilu oke ya apo yi. Olorun je kon da we ato ni ada. Amen. Ko wa fi pon yin le go. Amen. Ko pe ke dagba ke dogo. Amen. Ko a bi kon pe a igba to ba ti wa nbe laye wa ti ri bayi ni dada. Allahu amen. O to e ki islam tu gbagba ju bayi lo. Allahu amen. Wala la haula wala quwwata illa billahi al-ali al-azim. Ma to agba e se lale. Mo ki baba o tun. Mo ki o wa o si. Ati gbo loye to wa kate. Mo ki ya suna. Mo ki aba chiri mo na ba kana. Ati no ibi. Ati gbogbo imomo to wa ngale. Ati gbogbo afa. Ati baba baba dini na. To wa ngale. Mo ke ya na lobirin. Mo ke aba lokunrin to ya sipo. Mo ke wa ke assalamu alaikum. Wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. To la mani akonse adua. Fun ilu oke ya. Ni ale pelu ogun Olorun. Tori ti o sele si mi ri laye lo se loke ya idunu yen si godo ya eh o godo ya to opo yen kan godo mo lo wa wo la pe adabi ti ba fi kankan ko wa si lo ya ku adua yen ni gba adabi ti ba se tori owo abi tori okiki lo ya ku tori pe ni gba lojojumo gogere o mo yen se lori phone no she face to face we dey to fe pe o to ile mo gbo la no nbe yen a lo apola to do kabis awon ti wa ya lo do baba ko nbe yen imi ati omi la jo lo o play gizex ni leyin be imi ko gbo ati mo ni a ta lo bi jesu e ho mo la de leyin ko ke mo lo wa ju o ni baba e na lo bi she ko ko mi ri na ju o ni baba e lo baba are you for long alhamdulillah now ana ibi ta bo yen de lati gbe pada ibi ta ba le ni pe won ni kilo de ta no le no se ma ni shuru lọ́dọ̀ ọ̀tá bá rán wọn sí áyà tí mò ń bá bọ̀ òun ni Quran 142 surah Shura verse 13 tọ́lọ ní a'udhu billahi minash shaitanir rajim bismillahi rahmanir rahim wọ́n sọ ana gbogbo ẹ tó wá rí ìbéèrè ayé wa ayé wa máa gba ti rọ lẹ́yìn láàyè ẹ máa fẹ́ béèrè béèrè tó wá tún wá dalẹ̀ mọ́júmọ́ ọ̀la àyè bẹ́ẹ̀ náà tó ẹnìkan ti fowópọ̀ lẹ̀ mo lẹ̀ sọ ṣe rí èmi mo ní kò sí ìbéèrè tó máa ń bí èmi nínú mo sọ kọ́kọ́ yín lánàá bẹ́ẹ̀ni kí èèyàn sọ pé àfà sórí ẹ dàrú ni ìbéèrè pé ìdáhùn ni kò rí mi ò dàrú o kò jù bẹ́ẹ̀ lọ àwọn aláìkò fàjà nínú ebínú àfà yóò ṣí eré ni yóò ṣí eré o ìdáhùn kò fàjà ibi tí wàá ti ṣe sí ilé ẹ̀rọ ni ẹ gbẹnu sọ òun sí gbẹnu sọ mbẹ tó yẹ tó wá mọ ohun tó ń ṣe tó yẹ mọ ohun tó ń sọ yóò fàjà mẹ àátúkàmù ẹdáhùn ni tó lọ sọ ọlọ́run ti kọ́ àná muhammed sallallahu alayhi wa sallam nínú quran verse 25:41 verse 63 ọlọ́run sọ pé ìdí ọ̀ àjùlọ́dẹ̀ wà ìbáàdì rahman ọlọ́lẹ́yìn mùsùlùmí alẹ́dí mẹ́rẹ̀ mùsùlùmí alọ́lárùdì àwòrán nígbà táwọn ẹrú sí ọlọ́ ọba àjọ kí ayé ṣẹlí ọlọ́run tó dá wa ó máa ń kẹwàá dọ́gba ni nítorí tó wá fọ́n ni wàá rí ọlọ́run tó wá fọ́n ni ọlọ́run burú gan ó máa ń kẹ́ kẹfìrí ju mùsùlùmí lọ àbá díẹ̀ díẹ̀.
ìyá àṣà ìlú kan ìpẹlẹ. Gbígbàdúrà ni. Ẹ jókòó lórí ìdá ju yẹn lọ. Gbígbàdúrà ni. Tí ìyẹn bá ṣẹlẹ̀, àbá tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, tó bá sọ pé yìí sì jábà. Gbígbàdúrà ni. Now, mo ní ọ̀gbọ́n tó bá máa ń jẹ́jẹ́ gbọ́ àyà yìí ni o. Muslim ni tó láti jọ Muhammadu ni. Sọ́dọ̀dá àríwá sẹ́dẹ̀. A
ti nabi lele iju anu sallallahu alaihi wasallam ele iju anu ni sallallahu alaihi wasallam anu bi e kowo sile ki a ma je anybody eh get me sallallahu alaihi wasallam anu bi o ke toju owo ki bi ma pa eyan ko ni a bi e toju ile yi o wa ro awon sahabi e na o omo eleyin e na to fi ran won re nijo kan eni kan ba nabi sallallahu alaihi wasallam eni kan nabi sallallahu alaihi wasallam o ni wo se lo bi pari mi le ni ti wo le je o le je ko so di la mi o wa je oro le lo wa alahu ani eyin o eyin sahabi mi ta lo ma ise olohun lara eru olohun yi eni kan wa nawo oni ma se ma fun lo nje ja lole o wa te lole nigba wa re yan pele ti su o je kon ma je ti won ati yawo e ma je eni kon lo le yo eni meji o le je kon yo o wa se ba wa ni wo yawo mo tun ma se bo je wole ya pele ti su to ba so wa bo je wole me so pe epo lu an planta yen ko po pupo rara láàrin ìṣẹ́jú méjì kó ojú kú ta bá ti fẹ́ bẹ̀rẹ̀ oúnjẹ kò tó yẹn kó kí náà mọ̀ kú iná wá kú ṣé mọ̀ ẹni ẹ kò jẹun ti ẹ̀ lọ́dún òkùnkùn ni ó wá jẹun yó wọ́n sì wá tún iná tàn ṣé wọ́n lè ṣerú ẹ̀ ṣé o sí mi lè ṣerú ẹ̀ wọ́n á sì sọ̀wọ́ ìwọ́n tó ti ẹ̀ léè tó pọ̀ tuntun iṣẹ́ dàálẹ̀ ṣàánú àlójú ti ẹ ṣàbọ̀dájú ni ẹ gbogbo àwọn tó kó lè gbóná wà lẹ́nì nínú sáré wọn nìyẹn mẹ́yẹn ṣọ́ gbé e lọ ni ìwọ náà ní gbé e lọ ọ̀rọ̀ ni. Àyíká ọ̀rọ̀ rahmani alẹ́dínà yẹ mọ ṣúná alàlá ọ̀dẹ́ àwòrán. Nígbà tó bá lọ lórí ilẹ̀ pẹ̀lú sùúrù àìsá ọ̀tọ́bà ọmọ ìjà ìlú náà ọjà gíríjàgbó èyí ọlú sàlámà ní tó bá sọ ní pé àlàáfíà lọ́wọ́ àìsá ọ̀tọ́bà ọmọ ìjà ìlú náà ọlú sàlámà àlàáfíà lọ́wọ́ sókè yá kó lè dá alábá wá ká lè tún tẹrù tọmọlábá wá kó lòó lè dẹ̀ ọ̀hún fáwọn èèyàn alábá wá. ọlọ́jà yìí wọ́n gbẹ bá dì ní ọlọ́jà yìí gbẹ kọ́ra fún ìtura. wáyé bábẹ̀rù rahman tuntun tàtí ṣọlá àlọ́kọ́ mìíràn dínní ọlọ́ni èmi ò pa ṣe é sí sọ́ọ̀bì iná ha wá ìgbélé inú àlọ́wọ́ wọn lè dé sí yẹn wọn inú àpá wọn para lé inú àrẹ torí wọn gbà fún inú à wọn kò òdodo tó wà lọ́wọ́ inú à wọn pè inú àwọn èrè wọn lè inú àlókò torí òdodo wọn lè dé ọ̀háìnà ilé ika wọn sọ muhammadu ní òkò ní tọ́ífà ẹ̀jẹ̀ bọ́ iṣẹ́ ọlọ́run wà á bẹ́ẹ̀ kí àjùbí ìlú wá ó ní ṣe kí n pa ìlú rẹ alábi ni má pa wọn rẹ o tọmọ wọn bá gbàlẹ̀ wọn á gbà lọ́la táwọn bá ṣe oríkókó lẹ́nu pé àdígbà ọmọ tó bá bí máa gbà lọ́la má pa wọn fi wọ́n lẹ̀. wà á máa wà sọ ilé yìí ìbẹ̀rọ yìí ẹ̀sìn yìí kan náà ni abraham náà polongo fún gbogbo àwọn kan sí wọ́n ní ẹ̀dánú ẹ̀jù inú ẹ̀ torí ẹ̀sìn yìí náà ni o tá a fi rán muhammadu yìí ni o kò la fi rán abraham náà o kò la fi rán noah o ẹ̀sìn kan náà ni o. wà á máa sá ẹ̀sìn yìí kan náà ni fara òṣìkẹ pàmò sáré lórí ẹ̀sìn yìí kan náà ni o ẹ̀sìn lá ìlà ìlọ̀lọ́ pé ọlọ́run kò sí àfẹ́yọ́ kájú àlọ́run wà á yín
Isa. Kọ̀nà ni Jésù máa polongo nígbà tó dé. Tọ́rí fẹ́ kọ Jésù máa gbélé bù. Tọ́rí fẹ́ kọ Jésù máa gbélé bù. Tó wọ̀n kọ́ gbélé bù orí kan. Má kú bẹ̀ lábírọ̀ lẹ́yìn o. Ṣé lóòótọ́ náà kan Jésù mọ́gi? Ana hakimu dina wala tatafaraku fi. Mo ni ki ilana ojo si. Mo ti mu wa gbe. Bo la se jo ifo lo. Ewo ni ka si Jesu. Ewo ni ka si Muhammadu sallallahu alaihi wasallam. Ona ni Jesu ni ka si. Ọ̀nà ni Mose ní kásì. Ọ̀nà ni Muhammadu ní kásì. Sallallahu alaihi wasallam. Ọ̀nà ni bó láṣẹ wá sí náà yẹn tó bá ké lóòótọ́ ẹ̀sìn kan náà la ìran gbogbo àná bí Ọlọ́run. Nígbà Jésù jẹ́ ìmọ̀kọ ọ̀run lọ bí ìfín lára. Mo ka Matthew chapter 5 verse 17 to 20 tó sọ pé. Jésù rí fún wa wípé. Ẹ má ṣe rò wípé èmi wá láti wá pa òfin tàbí àwọn òfin ìlú. Ẹ má ṣe rò wípé èmi wá pa òfin ọ̀nà àti ìṣesí àwọn òlì wá parun. Èmi kò wá láti wá parun. Mi wá parun. Mi kò ṣe láti wá mú iṣẹ́. Jésù wá mú iṣẹ́ ni. Lóòótọ́ ni mo wí fún yín. Kí ló wá mú iṣẹ́ bẹ́ẹ̀? Kí ìlànà ọjọ́ sí ọ̀nà látọ̀dọ̀ Noa lórí Ábúhámù lórí Mose lórí Jésù lórí Muhammadu sallallahu alaihi wasallam. Ìlànà ọjọ́ sì rèé o. Kò pé méjì rí. Àwọn kòkó mẹ́tẹ́ wà láàálẹ̀ táyé ò fura sí. Ẹ má bínú o, àwọn kérúbù àṣírà fún ni. Ẹ wọ́n tẹ̀lé wà láàálẹ̀. Kírísítẹ̀nì kérúbù àṣírà fún. Wọ́n máa wà ní ìjọ́ṣì, wọ́n máa sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ ilẹ̀ kẹrẹ àdìs ànọ́bì ti wa ni. Sọlọ́lá àdí ọ̀sánná. Ànọ́bì ní ẹ̀fẹ́ ọ̀lábá torí nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́ èmi tá a rán síra bá ni mí. Ẹlẹ́ẹ̀kejì Alukùránì tá a fi rán mi lábára mi sọ̀kalẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó bá di ijó ọ̀dájọ́ o fẹ́ o kọ̀ lábára máa sọ. Fáwọn tí ó wà ní jẹ́nà nù. Ìyẹn làwọn kérúbù wa gbọ́. Àbí wọlé. Làwọn bá sọ ní ṣọ́ọ̀ṣì wọn pé. Kéwù náà ó fi wọlé. Kéwù náà ó fi wọlé. Olórí alájọ. Kéwù náà ó fi wọlé. Wọlé sí wo. Mo kàn bèrè ní o. Kéwù. Ṣé yín kéwù ṣọ́ọ̀ṣì ni? Nítorí ká mọ́ wa lọ nìyẹn. Nígbà wọn fẹ́ kọ́ máa ń kọrin kan náà. Wọ́n ní. Ewu wọlé kí ó wọ wọlé ẹ̀kọ́. Ewu wọlé kí ó wọlé àgbẹ̀wò láti sọ kálẹ̀. Ewu wọlé. Nínú ṣọ́ọ̀ṣì ẹ̀kọ́ sọ kálẹ̀. Wọ́n lọ sọ sí. Àlùfáàní sọ kálẹ̀ inú ṣọ́ọ̀ṣì. Wọ́n rẹ̀ kí ló. Ẹlòmí Ania, àwọn náà kí ó ṣọ́ọ̀ṣì wa náà. Àgọ̀ kì í kírun ni. Iná lọ́wọ́ o. Àdé mímímí. Dọ́ndọ́n ni kó ọ kí o dọ́ndọ́n ni. Torí Jésù kò ní kó láyé ni. Ẹ̀rí mi rèé o. Ilé rí sọ ọ̀kan. Ẹlòmí Ania, máa ń jẹ̀mú láéláé ní máa ń kà. Má bínú, máa ká wá jẹ̀mú tuntun. Nínú ìwé Hebrew, orí kẹsàn-án láti ẹsẹ̀ kínní àti ìkejì ẹgbọ́n tó wí. Bọ́ọ̀lù sọ fún ọ wípé. Bọ́ọ̀lù sọ pé. Ó jẹ́ mi ìṣáájú. Ó ní má jẹ̀mú láéláé. Òun ló ní lọ́dọ̀ ìsìn. Òun ló ní ìlànà ìjọsìn. Àti ibi nínú ayé yìí. Ẹ̀gbọ́n tó wí. Má jẹ̀mú láéláé. Ló ní ìlànà ìsìn. Bá a ṣe sí náà, má jẹ̀mú láéláé láti máa kà. Má jẹ̀mú títún ò ní. Ẹ̀gẹ́sì ni. Àgbóyé. Wàhálà kan ṣe ìlẹ́kùn lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wàhálà yẹn le gan o. Tá a bá sọ iṣẹ́ ìpè fúnra wọn. Àwọn
ṣọ́ọ̀ṣì yẹn ṣe yín ẹni bá sọ iná ló máa wọ̀ àwọn bá sọ̀fọ́ nínú o a lè máa sọ àfi ń gbé ṣolú alárugẹ ni wọ́n ní òkè ẹ̀yìn tẹ́lẹ̀ ní a lè máa sọ kílẹ̀ rí yín ẹ̀rí kan ṣoṣo ní ni málákì orí kẹta láti ẹsẹ̀ kẹjọ dé ìkejìlá bàkà láti vásì. ènìyàn yóò ajá lẹ́nu ní ọdẹ bí ṣùgbọ́n èyí ṣàtijà ní ní ọdẹ bẹ́ẹ̀ni ṣùgbọ́n èyí wípé èyí sọ pé ní bàbá wọn ni àwọn fi jà ọ́ ní ọdẹ ọlọ́gbà ọ̀la ṣe jà ẹ́ lólè nípa ìdámẹ́wàá àti ọrẹ tẹ̀síwájú nínú ọdẹ ni yóò fi wíwá èyí ṣe pé o nítorí tẹ̀yí ti jà ní ní ọdẹ ìgbà ẹ̀ ti jọ ọ́ lọ́lẹ̀ àdígbò ẹ̀bú gbogbo ìdámẹ́wàá sí ilé ìṣúra ẹ̀bú ìdámẹ́wàá yín wá sí ilé ìṣúra kì í jẹ́ bàálẹ̀ wà ní ilé mi àwọn tó ní káásọ̀ ìdámẹ́wàá eléyìí kílèm lẹ́kọ̀ọ́ síbí èyí dámi o àwọn tó wá ní ìdámẹ́wàá ò dáa wọ́n ní tọ́lọ̀ ń sọ bí àwọn ọmọ ẹ̀sẹ̀ ló ń gbá wí sí tẹ́ńpìlì ni kò ń sọ sí kò ṣe chọ́ọ̀chì wọ́n ní òkè ṣe bí wọn lẹ́yìn jésù làwọn àtàjẹ kristẹni níbo lè rí ẹ̀wọ́ àmì bíbélì tí jésù gba ìdámẹ́wàá tó àlàyé nítorí ti kí wọn wá ni torí jésù gba ìdámẹ́wàá rí ṣe ló tún ṣe é pè fáwọn tó ń gba àtàwọn tó ń san ìyẹn ni ẹ̀rí táwọn tó ní wọn ò ní sọ máa mú wá o àwọn náà ẹ̀rí tí wọ́n rí o nínú lúkorí kọkànlá lúkàtà lẹ́fọ̀n fa 42 ẹgbọn tí jésù wí. jésù rí fún ọ rí pé ṣùgbọ́n ègbé ni fún yín. ègbé ni fún yín. ẹ̀yin farisí. àwọn tó sọ lójà jésù nìyẹn o. nítorí tẹ̀ yín ló ń sọ ìdámẹ́wàá míntì. wọ́n ní ẹ máa ń sọ ìdámẹ́wàá míntì. ṣe gbogbo ọṣẹ pè ní. àwọn tó tún wá ń gbà á ó tún kọ́ náà ṣe pè. ní Matthew chapter 23. Verse 23 tó sọ pé. Jésù rí fún ọ rí pé ègbé ni fún yín. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin akọ̀wé. Fèsì. Àti fèrèsé alágàbàgebè. Ṣé wọ́n fi alágàbàgebè kú? Torí wọ́n mọ̀ pé kò dáká wọn gbà. Nítorí tí èyí máa ń gbé ìdámẹ́wàá míntì. Torí wọ́n mọ̀ ìdámẹ́wàá míntì lọ́wọ́ wọn. Àti Anísè àti Fúnínì. Ìyẹn lọ́ fi ń jà lọ́wọ́ sí. Ọjọ́ ṣe pè fún àwọn gidi. Gbogbo náà ni pé Pẹ́jọ́ sì fọ́nà májẹ̀mú ti ṣubú dàrẹ́tì wa lọ sí májẹ̀mú láéláé. Májẹ̀mú yìí ṣáájú. Pẹ̀lú májẹ̀mú láéláé. Òun ló ní lọ́nà ìsìn. Òun nìkan ló ní ìlànà ìjọsìn nínú. Àti ibi mímọ ayé yìí. A wá padà sí májẹ̀mú láéláé. Kí ló wà nù májẹ̀mú láéláé? Ẹ bá ṣíwe Nehemiah. Kò ṣe Jeremiah o. A lé ọ̀mí kò gbẹ́gbẹ́ dání. Kájọ máa bá ọ̀rọ̀ náà lọ. Nehemiah orí kẹjọ láti ẹsẹ̀ kẹrin àti karùn-ún àti kẹfà. Máa wá jẹ́ káwọn yẹn wá. Kọ́ display ẹ̀. Kọ́ máa ṣe é kà á máa tẹ̀lé. A lè fúyà rí pé tó bá kírun kò fò ní o. Ìṣàkàn ìdílé ìrẹ̀kẹ́ ìdílé sọ̀rọ̀. Ok. Èyí tí wọ́n ṣe nítorí èyí náà. Ìṣà ló dúró yìí fún àpẹẹrẹ. Lẹ́bọ̀ ọ̀dọ́ rẹ ní. Lẹ́bọ̀ ọ̀dọ́ rẹ ní. Mo ti tẹ́ ẹ sí dúró. Àti àdúró. Àti Ṣẹ́mà. Àti Ṣẹ́mà. Àti Aníyà. Àti Aníyà. Àti Oríjà. Àti Oríjà. Àti Okíà. Okíà. Àti Masíà. Àti Ọ̀túnrẹ̀. Ẹjọ́ ló kè yá àpò. Ẹ̀bà tó sá fún ọ̀túnrẹ̀ ẹ̀bẹ̀ àbòsí. Ọ̀tún. Ṣé bọ́ ọ̀tún ni? Kò sí àyà àkùrá tó ní ká pẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀tún. Àdìsá ló bì ni o. Wọ́n ṣe ń ṣe kálọ̀mì tó dé nìyẹn. Sọ̀nà báwa rí ọ̀sẹ̀ lẹ̀. Lọ́nà ṣe pẹ̀lú ọ̀tún. Lọ́nà ṣe pẹ̀lú. Àti ní ọwọ́ sí rẹ ní Pẹ̀dẹ́là àti Mísẹ́lì àti Mẹ́kẹ́là àti Àṣírù àti Àgbàdánà Ṣẹ́gẹ́rù àti Mísílámù. Ẹ jọ̀rọ̀ títò yìí
o da mi oju daada mo ya shiri kan lati toru ile bible ni mo ka o ni ka quran o e wa so fun mi o di christian melo to se bayi so bo to le ko le islam ni yen yen ni ki yen gan mi o ko le gohala bo ba ki o wona o re o bible ni mo ka o ni ka quran mo ni kon pade ni lẹyìn ẹkọ ẹsẹ sí ìṣìwé náà ní ojú gbogbo ènìyàn ẹwọ tó fọ́nrí wútu àti wọn mú ká fún aláàánú yẹn ìjẹ́ mọ̀ pé jésù náà máa ń ka wútu ọba fún àlàyé akọka wútu bá kó tó kírun fáwọn èèyàn ẹnìkan ọlọ́wọ́ lẹ́yìn jésù lè kó ká wútu bá fún amọ́ ìjọ làjọ ìlàlú o. Nígbà tí ó sì ṣe nígbà tó ṣe gbogbo ènìyàn dì ní ẹjọ́ wọ́n sì lé dúró ẹsẹ̀ sì fi ìbùkú fún olú ọlọ́run tí ó tóbi jù lọ wọ́n sọ kí ọlọ́run tó sọ ń gbẹ̀wọ̀n ọ̀kọ́lẹ̀ bọ̀tá àgbàmọ̀ fásitì àmírun bẹ́ẹ̀ni fásitì àmọ̀mọ̀ wà lórí irun fásitì àkọ́ la fẹ́ lò lórí irun ihun tó gbẹ̀yẹ̀ la fẹ́ lò ẹja kí fásitì à káwọn tó tún lọ́nà bísí nílá. بسم الله الرحمن الرحيم لوكرو باجتا يا باساكيو الحمد لله رب العالمين اقبل فولق باو بابلاي الرحمن الرحيم باجتا يا باساكيو ما يوم الدين اقولك اقوجس اياك نعبد واياك نستعين رنا ما صدر الناس ما وانوا اهدنا الصراط المستقيم وانا تاوا صراط الذين انعمت jọmọ máa ṣe àmì àmì di mélòó odi méjì ṣé yín kọ̀ọ̀pá yẹn ìṣesí ọ̀ṣun tó ti wáyé kóhun tó dé ni sọ́nà kí ni báyìí sọ yín ọ̀lọ́ wọ́n gbé ẹ̀sì dáhùn yìí pé àmì àmì ẹ̀kọ́ yẹn wà lọ́wọ́ tuntun kọjá ni kò dá tiẹ̀ ṣe o ìsìláàmù iṣẹ́ tuntun rárá ẹ̀sìn láéláé ni ẹ̀sìn abaláṣẹ ni kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbígbé ọ̀rọ̀ sókè báyìí ni wọ́n dá o ṣọ́ọ̀ṣì mélòó ti ṣe báyìí ilé ẹ̀bí sílá kẹ́yìn náà ká máa ṣe ọjọ́ ìgbé ìlú tó inú mọ́ṣáláṣí ti wà àwọn tó wà nínú bẹ́ẹ̀lù gbọ̀ngàn wọ̀nyí ṣe rárá lẹ́yìn ẹ̀kọ́ wọ́n sì ti orí wọn bá bíbélì ni o tọ́ ní òkè orúkọ òkè wọ́n rẹ̀ ní ọgbà àwẹ̀ orúkọ ọgbà o sì ń sọ orí ìpè ṣe báyìí ni ó yẹ wọn tó ti bọ̀ ọ̀kan lóko ṣe bá ní ọ̀dá ẹgbẹ́ rẹ bí wọ́n tó yẹ jẹ́ kó lè ẹwọ́n pé ọmọ ara mi mẹ́sì àtẹ̀sí ọ̀rọ̀ méjì ní túntọ̀ ẹ̀dá sí ẹ̀ṣẹ̀ sí á sì ṣẹ̀ sí níwájú méjì ìwà ọba tó dáyé tó wàá fẹ́ ṣe ẹ̀sìn ẹ̀sìn ló lẹ́yìn ẹ̀kọ́ wọ́n sì ṣe ọlúwa pẹ̀lú ìdójúbolẹ̀ nínú bíbé tí náà ẹ̀yà lọ́jọ́ bọ̀ òdòdó tó pamọ́ rí o náà ẹ jọ ilé tó òkè o just tell me kò sọ díẹ̀ tó fi ní kírun ilé mò ń bè lọ́wọ́ ẹnì kan jọ kan ó ní jamiu ẹjọ́ mi kọ́ kó mi kí náà kírun ó ìwọ sí mo wò ni pé jésù ṣe mí lóore tí muhammadu ò ṣe mí sallallahu alaihi wasallam muslim ẹni ẹtẹlẹ o ó ní tí bá tún lọ kírun mo ṣe aláìmoore sí jésù nìyẹn ọ̀rọ̀ tó sọ òye mi wọ́n á ní orí ọjọ́ jésù ṣe ẹ́ gan-an ló bá bẹ̀rẹ̀ orí náà sọ yìí ó ní ìwọ ló kú kéèké ìwọ ló jìyà nítorí ẹ̀ṣẹ̀ mi o aṣọ lára rẹ̀ kò kù
kọ́pánìyò òṣèwọ̀n jésù ìwájú ní ikú oró tí ìbákẹ́ ìyá ẹṣẹ́ tí bá jẹ́ gbogbo rẹ̀ lọ́síkọ́ lọ jésù olúwa má ṣe o sọrí rẹ̀ lẹ́yìn ọ̀fẹ́ là mú wá tí jésù sẹ́jẹ̀ rẹ̀ ṣe nípa bọ̀rí ìgbàlà ọ̀fẹ́ là mú wá ẹwà gba ìgbàlà ọ̀fẹ́ ẹ̀rọ oníkanjú ògbèrè ìgbàjọ́ ló tún bèrè lọ́fẹ́ ìgbàlà ìgbàjọ́ ló tún kéde àdìkọ́ni kú bá kọ́ lọ mímọ́ mẹ́rẹ́ kékeré lọ́nà mímọ́ mẹ́rẹ́ jìjìjì jésù ọmọ mẹ́rẹ́ bá fọ́ lẹ́mí mọ́ àdìkọ́ni jerry spawa 19 ìdàblọ́ jerry spawa 19 ìdàblọ́ there is power mighty in the blood. Amen. Ilé ìmọ̀ ní agbára ń bẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù ìwòsàn bẹ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ agbára ń bẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù ìwòsàn bẹ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Àdìkọ́ni ó ti tó fún mi. Ó ti tó fún mi ẹ̀jẹ̀ Jésù ọmọ mi rí. Ó ti tó fún mi. Ẹ máa gbọ́dọ̀ tóbi. Ṣé o tọ́ ni àbí o? Ìtọ́dé. Wọ́n ní ṣé òótọ́ ni àbí irọ́? Ọmọ ìyá tóbi sì là ń mú ilẹ̀ tí ò kí wọ́n torí ẹ̀jẹ̀ Jésù ni o. Ṣé ẹ̀jẹ̀ rí Muhammadu Ọlọ́run kò kú torí ẹni bọ̀dù ó kú fúrí ara ẹ̀. Ọ̀gùn méjì ẹ wá o. Ogun oríkún ti ẹni o. Ẹ̀jẹ̀ mọ̀ọ́mọ̀ kò gbà wá lára. Ó yàtọ̀ ọ̀nù Kùránì. Ó wá ti mú àwọn pé ta ni. Ọmọdé yẹn tí ó mọ̀ náà. Tí ó mọ̀ mi tó ń lọ. Quran 46:9. Ó wọ́n ní kú ìkó ọ̀kùn tó bídí àná. Wàmà àbírí máa yọ fún àlùbí wà láàbí kan. Ọlọ́run sọ fún Muhammadu sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní sọ fún ọ. Ọlá tó ń tún bídí àná sùn mí nà rọ̀ṣúlì. O ò mú nǹkan tuntun wá. O ò já yàrá nǹkan tuntun o. Wàmà àbírí máa yọ fún àlùbí wà láàbí kan. Kí tó ló máa ṣe fún ẹ? Àti wà tán tó tẹ̀lé ẹ̀wọ̀ mọ́ o. Ẹni àtẹ̀bẹ̀ ọ̀hún o. Ilá máa yóò ha láyà. Èmi ò lè jẹ́ nǹkan kan ju olùkìlọ̀ lásán lọ. Wà máa ṣe ilá Nàzírò. Mọ̀hálẹ́rì tí ó lè gba ara ẹ̀ là làwà ń tẹ̀lé. Tí òkú fẹ́ ṣe èyí lè ń tẹ̀lé. Ọ̀rọ̀ ni ẹ̀tọ́ àwọ̀ ayé àkàn náà. Nínú Sọ́tì Mùrọ̀n, Quran chapter 3:55. Wọ́n lọ́run sọ pé gbogbo ẹ̀ tó bá tí mo ṣe mú àyà ìgbòǹgò wá ẹ̀ mọ́ ẹ̀ ní bínú wá ń bọ̀. Pásítọ̀ kan wà lẹ́kọ̀ọ́. Wọ́n pè ní Pásítọ̀ Ṣẹ́gun Ṣọ́nibárẹ́. Kamaldin kan dúpọ̀ lórúkọ ẹ̀. Mùsùlùmí ni confam. Sọ́nílé ọmọ ẹ̀kọ́ wa ni christian. Àkọ́bí ẹ̀ ọmọ ni christian. Ó lọ sí redeem. Inú wa bí ọba ẹ̀ pé a ìbí onídìí olóyè mọ́ṣáṣí.
ọmọ wa ni Christian ma ń gbé jáde wọ́n ti ń fọ̀rọ̀ ẹ ti pé igbó tó wá fún ọ̀kúrùt ó máa gbé ọmọ ẹ jáde ńlé wọ́n ni wá ọmọ wa èmi ló wá sílé mi lẹ̀ àlejò tó mọ́ láéláé ọkọ̀ ẹ lọ́mọ ọmọ ń gbàgbà ẹ máa ṣe sùúrù gan o ẹ bá ní kí ẹ lé mi lé ẹyẹ máa kú lé ẹyin nìkan lè máa kú lé wọ́n ní kí ló mí oníyàwó yín ẹ rí yẹn àjọ lọ ṣọ́ọ̀ṣì ni kò yé yín ẹyin ò sí mà ẹyin ò mọ̀ àbúrò méjèèjì àti lọ ṣọ́ọ̀ṣì ni ẹyin ò sí mà mọ́ṣáláṣí kẹ̀kẹ́ náà bí wọ́n yẹn lọ mọ́ṣáláṣí pọ̀ lẹ́yìn ẹ̀yẹ máa tó tọrọ ẹnì kan lè kú mẹ́ẹ̀ o wọ́n wá ní èmi bá èyí kan mọ́ṣẹ́ kù nínú ìsìlámù olùwà ni ọmọ wa bí ní wàhálà tó kó bá mi yìí gan náà lókun mọ́ ọ̀rọ̀ náà láàmú ni ó ní máa gbà láàmì ní ìdá náà mo irun tí mo rí bẹ́ẹ̀yìn ò rí lọ́pọ̀ o inú kùránì wa dáńgà o wọ́n wà ní ibi mo bí ẹ̀ mo fẹ́ sílé kéwù kí ló fẹ́ rí bẹ́ẹ̀mi ò rí wọ́n wà ní ìjẹ́ ríre lọ́rọ̀ gbé kùránì wa ló bá ń kùránì chapter 3 òun ló sọ fúnra rẹ̀ o gẹ́gẹ́ bàbá rẹ̀ níbi bá gbọ́ díbẹ́ẹ̀tì verse 55 ló bá kà ó nà ká yà ẹ tán oyún ọmọ máa lọ wọn mọ tó ń lè kú mọ máa lọ kí ló kà mẹ ẹwọn tó kà mẹ o ayé àlejò kò ní christian àwọn pásítọ nílé ni pásítọ nílé ni o ní ilá pásítọ ní dìmú ní yàrá bàjá ilá pásítọ ní pásítọ ńlá lò kí ló sọ. wà á sì gbọ́dọ̀ wá kú ọ̀yá ìzá ọmọdù ṣe ìrántí nígbà tí jésù ọmọ màríà sọ wípé ẹni kí ló ń kà fún mi 355 wà á sì gbọ́dọ̀ wá kú ọ̀yá ìzá ìnímọ̀ ìlú ní ìmọ̀ta wà bí ká èmi máa pa ẹ́ màá ta mi létí ẹ̀mí yẹn màá jẹ́ kó o kú ẹni kú ìpadà wáyé o o ti kú fífi ó pẹ ẹ̀dá ẹ̀rọ àwọn ni ó lọ sí àpá ẹ màá pa ìwọ jésù. wàrà fi wúkà ìláyà tí bá wá pa ẹ pé mà wá yọ ẹ̀mí ẹ wá sọ́nà ọ̀tìkà lára mi ẹ̀mí náà ló máa ń lọ àtẹ́lẹ̀ náà ó di màá wà lẹ́lẹ̀ yìí gbogbo tó bá kú a máa rọ̀ fá ẹ̀mí ẹ̀mí bọ́dì lẹ́yìn ló máa wà ó máa jẹ́ra ni ó lọ sí máa pa ẹ́ tán máa yọ ẹ̀mí ẹ̀ sọ́dọ̀ ọ̀tìkà lára mi. wọ́n mọ̀ tọ́ hìrú tàbí ẹlẹ́bí náà pàpàrẹ́. máa wá fọ ẹ mọ́ kó o lọ́dọ̀ àwọn kẹfìrí. wàjà inú lẹ́bí náà tábà òkà fọ́ọ̀kọ́ lẹ́bí náà pàpàrẹ́. máa fi àwọn tó bá tẹ̀lé wọn jésù máa fi wọn borí àwọn tó gbà ẹ gbọdọ sí ọmọ mi kìyà má tì. máa jẹ́ kí àwọn tó bá tẹ̀lé jésù kó borí àwọn tó gbà jésù gbọdọ jọ ìdájọ. ìyá mi kìyà má tì. ẹ jọ̀ọ́ ẹ wo àyà yìí àyà tó kó bá pásítọ̀ yẹn rèé o tóbi ní kírísítẹ́nì o ó ní ọlọ́run sọ pé inú kùránì ti wà pé òun máa gbọ́ àwọn tó bá tẹ̀lé jésù borí àwọn tí ò tẹ̀lé ọjọ́ ọ̀dájọ́ oríṣiríṣi wáṣẹ náà yà lé mi ṣé àfihàn tó bá borí dàtí tòṣe àwọn abigbọ̀ngàn ní agbọ́dọ̀ tẹ̀lé jésù ló ń ṣe fi ìsìlámù lẹ̀ ṣé ọ̀tá ẹ̀yẹ sọ rẹ̀ ṣá ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn ṣe rí àyà yẹn àwọn tó ń bá rúgbìn ìmọ̀ pọ́s mo ṣe pọ̀ mẹ́ o kírísítẹ̀n kan ló máa wí o torí ẹ̀yẹ bẹ̀rẹ̀ láti 52 Quran 3:52 ló sì bẹ̀rẹ̀ wà wá ga 52 yẹn wà á mọ tó sọ 55. bàlá mẹ́ àṣà ìrísà mi ni ọmọlọ ó fúnra ọlọ́run nígbà tí jésù tó ṣàkíyèsí pé àwọn ẹlẹ́yìn méjìlá ẹsẹ̀ ò tí ì dúró dáadáa lẹ́yìn òun wọ́n ṣe wò pé ẹ̀rú gbà ó kíyè ọmọ kan wá mọ̀ nípa wá ẹ̀sìn yìí òótọ́ àbírọ́ wọ́n sì ń dáhùn sí tẹ́lí sí ẹ̀sìn yẹn. kọ́lá máa ń sọ rí ìlọ́wọ́. jésù wá
ilaha illallah. Man ansari ilallah. Taninu yi to ba du ti se Olorun pelu mi ti o ni le roju ti o ni le raje o ni le mologu o ni le ke aye fe so be le bi leni o jere mi deri Olorun ko mo beru o mi o lo re leku mi ni loda e mo loda mo tada mo re ri o da mo dada tori pe Olorun ni bi ba sise ko nse yan so ni to lo ba so ke gba mi leru ati so rara so lo so se mo le fe ri e mule mo nsise temi lo niyan ti ba le mi ni so ohun mi ki gba ko mo Jesu pada bo ohun mi gan mo ko si aya ko aya yo kan lori e to so be ìṣòro tẹ̀mí nínú yẹn tó lọ́wọ́ ò sọ àdísì wá sọ ìṣòro tẹ̀mí nìyẹn kí lọ náà sọ torí pé agbọ́dọ̀dọ̀ àti òlá wà àti òrọ̀sù kí lọ náà wí kí làwọn fi ṣàlàyé lé lórí ọlọ́wọ́ wá sọ̀rọ̀ àádọ́rẹ́ sáfà sáwọ àdísì yẹn pé kò lè jọ náà ló bá sọ kò lè yá lọ́bí jàre ọlọ́run ni méjìlá látòrí pétérù lórí Judas Iscariot nínú àǹsọ̀rọ̀ wá rí àwa láàrọ̀ ẹ̀ lọ́wọ́ lójú ọ̀nà tọ́nà àmàbẹ̀lá iye pé àwa gbọ́ náà mọ́ o wà ṣe há bẹ̀bẹ̀ àná mo sì lè mọ́ kí wọ́n Jésù á jẹ́rìí wa níwájú ọlọ́run bí àwa jẹ́ mùsùlùmí gbogbo ọmọ lẹ́yìn jésù pátápátá lójú ayé jésù mùsùlùmí ni wọ́n o peter matthew john andrew judas james colos gbogbo bá mú mùsùlùmí ni wọ́n mùsùlùmí everybody so àwọn yẹn lọ́lọ́ máa gbé ga ju àwọn tí ò gba jésù lọ́jọ́ ìdájọ́ ìtumọ̀ ènìyàn mọ̀ bóyé torí àwọn muslim tá a wà lẹ́nìí láyé muhammadu ọmọ lẹ́yìn muhammad làwa àyẹ̀ṣọ́ wọn lẹ́yìn jésù ọmọ lẹ́yìn anọ́bì ni wà àwa kò gba jésù gbọ́ ni bá a ṣe gba mose gbọ́ tàgbà abrahamu gbọ gẹgẹ bí òjíṣẹ ọlọrun àìsùnmọ lẹyìn wọn mo rò bóyé now ọrọ ẹjẹ ọlọrun ní mẹsì àwọn ọkọ lẹkọọ gan o pásítọ kan sọ pásítọ ọdọọdún ẹkọ wí tó ní deeper life bible church ó rọrùn owó christian tó wà láyé kó má ṣe kérésìmesì mọ o lọ́dún ẹ̀bọ ni pásítọ̀ ló sọ pé èmi kọ́ ó wà lórí gọ́gù ọlọ́ọ̀ṣẹ́ ẹni iná dáadáa bí ẹ fi iná ṣọwọ́ ni so fún tí yóò lè máa kú bí tiwa tó wá gbà tó wá lọ lórí ege pásítọ̀ kan tó wá dìde lẹ́kọ̀ọ́ ege olórí mountain of fire ministry dr dike olúkọyà ó lóun gbọ́ ìsáàṣì òun dáadáa o òun rí i pé kérésìmesì ṣíṣe ọdún ẹbọ ni pé gbogbo kí lóun lọ ṣe mọ́ ẹbọ lọ́wọ́ abẹ tí wọ́n fi bọ ọ̀run náà róòmù ni kí ká má ṣe mọ́ o àwọn kan lókè àwọn rí gbọ́dún ẹbọ ni lóòótọ́ torí jésù ò ṣe rí wọn dẹ̀ bí jésù bí ṣe máa tọ́ni fáìsì rárá ihun táwọn fi ń ṣe ni pé àwọn kò wọ́n pé nígbà táwọn ọjọ́ bí jésù máa rí ọ̀sọ́jọ́ tó bí ayé ọ̀mọ́ àwọn kò pé ẹja rújọ́ kan káwọn fi ṣe ọjọ́ bí ẹ̀ tó rọ́ṣà yé lóore
ọ̀rọ̀ tó wá ń ṣe ayé yìí ni pé ó kú fẹ́ ṣàrà ayé tó bá ń ṣe àfi fi ẹ̀mí ìmoore hàn sí Jésù ìtàn ní ṣe Christmas nìyẹn o. Ìbéèrè tèmi ni pé ṣé lóòótọ́ ni Jésù kú fẹ́ ṣe ara yé ìbéèrè ni o. Bẹ́ẹ̀ tó sọ fún yín ọtí mi ọ̀nà tó lásán máa sí ilẹ̀ tó dá gbogbo tó wà ní ẹ̀fẹ́ sọ̀rọ̀ gbogbo àpàdẹ́dẹ́ nínú Quran chapter 4 surah An-Nisa verse 157 ọ̀nà ni ọ̀pọ̀ yìí ọ̀nà ni àwọn kan ń sọ wọ́n rí ọ̀gà wọ́n bú sí lórí ẹ̀ iná ọ̀tá nà ní ma sí ha Isa bíní Mariam Rasulullah pé àwa ti pa Jésù a ti fẹ̀yẹ Jésù ẹ̀ òjíṣẹ́ ọmọ ọmọ Maria wọn la ti pa wà máa ọ̀tá ní wọ́n mọ̀ ọ̀kọ̀tà lù àwọn ọmọ àkọ́ ni wọ́n pa Jésù wà máa ọ̀tà lù wáyé lọ́n dà o wà máa ọ̀tà lù ihun tó lọ sọ fún Muhammadu lèmi sọ jáde yìí o wọ́n ní wọ́n mọ̀ ọ̀kọ̀tà lù wà máa ọ̀tà lù àwọn ọkọ ni wọ́n pa Jésù wà máa sọ̀là bò ó nínú tó wọ́n fọ́ ni wọn ọ̀kan Jésù máa gbé lé wà máa sọ̀là bò ó wọn ọ̀pá jẹ́ àwọn ọkọ ni wọ́n pa Jésù wọn ọ̀dẹ̀ tó kan Jésù máa gbé lé bò ó wà láàkẹ́ ìṣó bí àlàbò ọlọ́run ni a jẹ́ kó rí bẹ́ẹ̀ lójú wọn ni wà iná lẹ́bí na ọ̀tá wà fún fíìmì ìlàbí ìṣà ìmí ni àwọn tó ń sọ̀rọ̀ ń bá ẹ̀ wọn ní mọ̀kàn kan pa tó ń sọ lára láàbò láàbì ni mò ń gà o mọ́làbò mi mi ní ọ̀yìn wọn ní ọ̀nà dájú kan gbà ẹ̀ rárá láti bá àdán wọ́n kàn tẹ̀lé agbọ́ pé ó dàbí pé wọ́n sọ pé wà máa fọ̀dà lóòó yà iná ọlọ́ni pẹ̀lú àmì ìdánilójú àwọn tó lọ́n pa Jésù o kò gbéṣẹ́ ní bọ́dí o ẹ àkọ́rá nìyẹn tá a bá dúró ya yà yẹn àfẹ́gá wa lálẹ́ nìyẹn kí ni báìbù sọ ń pa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn ló kéré àjù ṣé lóòótọ́ ni pé Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa nínú bíbélì yẹn ló máa kéré àjù kò láì ti kéré àwa kú bẹ̀ pé kà í bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò sọ́ bẹ̀ but alágbẹ̀lùkú ọlọ́run kò ní easy fún wa mi o má jàgbẹ̀lùkú o ní ká tọmọ sí dáadáa nígbà Jésù àlàyé mo sọ lánàá Jésù ṣẹ̀ṣẹ̀ kankan lọ́dọ̀ àwọn Israẹli ju pé ó ń takun tó ń gbé kalẹ̀ lọ pé rọ́lẹ̀ ń pa nítorí wọ́n fẹ́ ti Jésù nìyẹn o pé àwọn ọmọ àti dè ta ni fi ọ̀nà kan dè mọ́lẹ̀ ni wọ́n fẹ́ tú wa ẹgbẹ́ tú wa ìlọ́wọ́ àkójọ náà ṣe gbogbo ti Jésù o Jésù náà sì wá rí bẹ́ẹ̀ wọ́n fẹ́ pa wọn ó wá mú àwọn ìgbáradì kan lẹ̀ nínú Matthew chapter 16 láti verse 21 22 23 tó sọ pé láti ìgbà náà lọ ni Jésù bẹ̀rẹ̀ sí fi àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n fi fún ọmọlẹ́yìn ẹ̀ gẹ́gẹ́ bí òun kò ti ní ṣe é lọ sí Jerusalem ó ní ẹ wò ó ní ilé gbọ́dọ̀ kìíní burúkú tó ẹgbà mí yìí o láti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìyà má jẹ ní ìyàgán o lọ́wọ́ àwọn àgbààgbà bẹ́ẹ̀ni àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé bẹ́ẹ̀ni àti kí a sì pa òun wọ́n pa òun àti ní ọjọ́ kẹta kí òun sì jíde. Ṣé kí ni òpó ìwà sọ ṣé wọ́n jésù wọn fẹ́ ṣe wà oyún ọ̀sán yìí o ní kọ́ lè pa òun àti ọjọ́ kẹta kí òun sì jíde
tí wọ́n máa pa wọn odò máa jí ní yúbẹ́ta ṣé ọ̀rọ̀ tó sọ yìí ṣé bó ṣe rí nìyẹn ṣá àfọwọ́fọwọ́ sọ̀rọ̀ tó bá máa fọwọ́ sọ dáadáa olóòjẹ sọ ní Matthew chapter 13 verse 13 tó sọ pé yéésù ifo nípa ọmọ pé nítorí rẹ ni mo ṣe ń fi òwe bá wọn sọrọ mo ń fi òwe bá wọn sọrọ nítorí ní rírí wọn kò rí rí ní gbígbọ́ wọn kò gbọ́ bẹ́ẹ̀ ni kò sì yé wọn kò yé wọn rárá kò yé wọn yéésù lọ fẹ́ lọ kú wọ́n máa pa wọn ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ṣá tí ó tó sọ nìyẹn àti ní ilé kẹta kí òun sì jí dé wọ́n ṣe wáá sọ ẹ̀tọ́ mìíràn lọ́hùn pétérù òun wà lẹ́gbẹ̀ẹ́ jésù kí ni pétérù wá sọ nígbà náà nígbà náà ni pétérù mú pétérù wá mú jésù ó bẹ̀rẹ̀ sí í bá wí pé ọ̀gá kí ẹ ń sọ yìí kí ẹ má rí ọ̀hún jẹ́ kú o olúwa kì yóò rí bẹ́ẹ̀ fún ọ ayọ̀ ẹ má kú ẹ ṣe máa kú ọlọ́run yẹ kú o ọ̀gá ẹ má kú o ṣé ẹ mú ṣàdá fún jésù ìgbọ́ náà níjà rí wẹ̀ olúwa kì yóò rí bẹ́ẹ̀ fún ọ ẹ wá tí jésù wá sọ fún kì í ṣe kú o ó sọ pé jésù yí padà ó wá yí padà ó sì rí fún pétérù pé olóòpétérù pé kúrò lẹ́yìn ní sẹ́wẹ́tẹ́wẹ́ ni ohun ìtọ́sẹ̀ ni ìwọ́ jẹ́ fún mi. èṣù ni ẹgbẹ́ bẹ́rù o. nítorí tí ìwọ kò sọ ohun tí ń ṣe tí ọlọ́run. o fẹ́ kí n kú. nígbà ṣe tí ènìyàn. èṣù ló gbé e wọ̀ mo wá kú ni mo lè gbọ́dọ̀ kú mo wá ṣàdúrà fún mi kí n má kú ni o. ṣe àpò ìtọ́jọ yé wa ń sìn ni pé jésù fẹ́ wá kú for sure. nígbà tó ṣe àdúrà ní bẹ́ẹ̀ sọ mo wá kú ni. ṣẹ́jọ́ tó wá sọ̀rọ̀ yẹn àwọn bọ́ìsì wá du wọn kẹ́tí ẹgbẹ́ wá kú yìí àwọn lọ́lẹ̀ pàgẹ́rẹ́ ẹgbẹ́ alọ́sùn jẹ́ lọ́rẹ́ tó fi kó oyin aṣáná sí i wọ́n á fẹ́ ṣáná sí jésù ẹ̀rọ gbọ́ jésù wá ṣe wọ́n nílò wá kú àná nínú john chapter 11 verse 53 ẹ̀rọ gbọ́ jésù wá ṣe. nítorí náà láti ọjọ́ náà lọ ni wọ́n ti jẹ́ gbìmọ̀pọ̀ láti pa jésù. ẹ ta fẹ́ pàtẹ́lẹ̀ tó lọ wá kú kò sí ìrọ̀lẹ́ ọ̀pọ̀ àrẹ́sẹ̀kẹsẹ̀. nítorí náà jésù wá gbọ́ jésù kò rìn ní gbangba láàrin àwọn júù mọ́. kí ló sá fún. ó sì gbóró lẹ̀. nítorí náà jésù kò rìn ní gbangba láàrin àwọn júù mọ́. ẹ tó sá kú òní ìlú tí wọ́n kú ni ayé ìmẹ́kùnrin lọ́wọ́ gbogbo ààrẹ kọrin kan yọ kan ní 1984 ó ní jésù jíde king of calabar rí bàbá santori ẹlẹbàṣọ olùgbàlájì bàbá àtọ́bàjáyé akirisoro olùgbà tí pẹ̀lẹ́ ṣe ń là ó olùgbèjà ọmọ olùkan bọ́pẹ̀ sí ọmọ ọlọ́run ọ̀dọ́ tó ń ṣàyẹ̀ gbogbo lọ ọba tó gbà ló ẹlẹ́kùn méjì ọba tó gbà wá ló alákòdìyẹ gbogbo ẹgbẹ́ lọ́wọ́ ikú ó gba ìjà lọ́wọ́ ọ̀rọ̀ wọn sọ ní pé wọ́n ní jésù ló béèrè àwọn ẹ̀sùn wa ní ikú owó wa lẹ́ o. nítorí náà láti ìgbà náà lọ láti ìgbà náà lọ ni wọ́n ti jẹ́ gbìmọ̀pọ̀ láti pa jésù. wọ́n fẹ́ fún ní kú owó rẹ̀ kí ni jésù wa ṣe. ṣùgbọ́n jésù kò rìn ní gbangba láàrin àwọn júù mọ́. sáfù ládùúgbò. ṣùgbọ́n wọ́n ti bẹ̀ lọ sí gbèríko kan. ó wá sá lọ sí gbèríko kan. tí ó súnmọ́ ẹbí ju. tí ó súnmọ́ ní ugbó. sí ìlú ńlá kan tí à ń pè ní éfúrábù. níbẹ̀ ni ó sì wà tí òun àti àwọn ọmọ lẹ́yìn rẹ̀. kí ló sá kú olù fún. kò fẹ́ kú. ṣé wọ́n kú fún wa ni. ìdàgbò ti kú sá. kí ẹ kó tó sá. ẹ tó wá kú. ara ẹ fún ní kú ẹ. ó yẹ tó sá. kò yẹ kó yọ agbé ìtún sọkọ nìyẹn. jésù àwọn ò gbé
gbogbo sísá wa yìí náà owó lè bà wá yọ gan o. Bẹ́ẹ̀ni. Ẹmọ́lẹ́mi ẹja lọ ṣe kínní kan. Ní Matthew chapter 26 verse 36-39 ẹgbọ́n tó ṣe bẹ̀. Nígbà náà. Nígbà náà. Ni Jésù máa wá sí ibi kan tí a ń pè ní Gẹ́sẹ́mínì. Ó kọ́ ọmọlẹ́yìn wá síbi kan lọ́wọ́ Gẹ́sẹ́mínì. Ó sì fún ọmọlẹ́yìn rẹ̀ wípé. Ó sọ wọn wípé. Ẹ jókòó ní èyí. Ó bẹ̀ yẹn o. Nígbà tí mo bá lọ gbàdúrà lọ́rùn yẹn. Mo fẹ́ lọ gbàdúrà o. Ó sì. Ẹ jọ àdúrà lórí kí ni ná. Ẹ má gbàgbé pé Pétérù ṣàdúrà yẹn o. Olúwa kì yóò rí bẹ́ẹ̀ fún ọ. Ayé ò ní rí ẹ pa o. Jésù ni Ọlọ́run wípé. Ó sọ pé. Ẹ̀dà kúrò lẹ́yìn ni Pétérù. Oṣù ni ẹ. Sátáni ohun ìtọ́sẹ̀ ni ìwọ́n jẹ́ fún mi. Oṣù ọ̀pọ̀ gbọ́dọ̀ òkú kò bá aṣáájú bẹ́ẹ̀ lọ. Torí wa kú lórí ìwọ̀n òkú. Jésù á kà àwọn ẹlẹ́ lọ sí nìkan. Tí a ń bẹ̀ ní Jésù Ẹlúwàṣe ó sì ń fún ọmọlẹ́yìn rẹ̀ wípé. Ọmọ gbé. Ẹ jókòó ní. Ẹ jókòó ní. Nígbà tí mo bá lọ gbàdúrà lọ́rùn yẹn. Ẹgbẹ́ ọlọ́run yẹn o. Ó sì mú Pétérù. Ó wá ṣe kínní kan. Ó bá wọn lẹ́tẹ́nant. Ó mú Pétérù. Àti àwọn ọmọ sẹ́mílẹ̀ méjèèjì pẹ̀lú rẹ̀. Àwọn sẹ́mílẹ̀ àpá ara. Ọmọ kọ́ńdà ń kọ́ sẹ́gbẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí í balùwẹ̀. Nígbẹ́rù ṣe gbé ọ̀rọ̀ yìí lé ó fọ́ nìkan. Ó sì bẹ̀rẹ̀ sí ìbànújẹ́. Ìjọ kí ló ń bànújẹ́ náà? Ṣé gbọ́ ọkú fún wa ni? Ìwọ ni bànújẹ́ bẹ̀. Ó yẹ kí wọ́n bíjà gbogbo ọ̀rọ̀. Ó yẹ kí wọ́n bíjà lókè yà. A kú wọlé ní aago méjìlá. Nígbà tá a máa dé ẹ̀tọ́ òkè ẹ̀ bẹ́gà. Àti ẹ̀dẹ́ bá fọ̀. Mọ́tò wa bá ṣe gbogbo àti gbogbo ẹni bí alọsókè yà. Bẹ́ẹ̀ni. Ìbànújẹ́ pé mọ́tò bàjẹ́ kọ́kọ́ mú wa náà. Àwọn ẹni tó wáṣẹ ń gbé ẹgbà fẹ́ lọ ẹ lọ wọ mọ́tò. Kẹ́ni kan á gbọ́ mọ́tò nù àpáníà. Nínú ìgbà yẹn fún mọ́ lókè àánú àgbà mi lọ. Ẹ wọ kó lókè yà kó tẹ́lẹ̀ lọ́nà. O ò fẹ́ lọ. O ò fẹ́ lọ tẹ́lẹ̀. Kọ̀ọ̀kan máa yọ owó tẹ́lẹ̀ mo tún ní bí àwa fẹ́ lọ sókè ìyá àwọn ìṣòro mọ́tò 3,500 láti bẹ̀ lókè ìyá ni o tí wọ́n fẹ́ wá. Jésù wá fún fẹ́ ṣe àlàyé kíkún ẹ̀ lè bá a rọrùn àtọ̀gbẹ́ já pa kó lè tẹ̀ ìyá bí ọlọ́mi tó ń lọ ká mọ́tò gbé dọ́rùn ló wá tún ní mọ́tò ló wá tún sá fún mọ́tò ọ̀run ni wọ́n lé òun ò wọlé mu. Èmi ẹ̀ máa ń bàjẹ́. Ó sì mú Pétérù àti ọmọ sẹ́mílẹ̀ méjèèjì pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ni. Ó sì bẹ̀rẹ̀ sí ìbànújẹ́. Jésù wá ń bànújẹ́ nígbà tó rí mọ́tò ọ̀run tó lóde. Ó sì tún rẹ̀wẹ̀sì. Ó wá rẹ̀ Jésù láti inú wá nígbà tó rí mọ́tò ọ̀run tó jókòó. Ṣé o tún bàbá mi jẹ́? Ṣé o tún wá rẹ̀wẹ̀sì? Tẹ̀síwájú. Ìgbà náà ni ó rí fún ọ wípé. Ó wá fún ọ bí. Ọkọ mi bàjẹ́ gidigidi. Ẹni bọ́ ẹ̀sẹ̀ wa ò rí kú ọlọ́run o. Kò sáré ọtí kú yọ̀ ló ń pa o. Agbọ́ ti kú sá ló wà o. Ọkọ mi bàjẹ́ gidigidi lójú ikú. Ọkọ mi bàjẹ́ gidigidi títí di ojú ikú. Ojú ikú ni o. Ẹ dúró nísìnyí. Ẹ dúró níbí. Kí o sì máa bá mi sọ́nà. Ẹ máa bá mi sọ́nà o. Kí ló ń sọ́nà fún tí wọ́n kú? Ilé ẹ̀rọ òkúkọ̀ káwọ̀ ayé wa ló tiẹ̀. Oge ẹ máa sọ́nà ọ̀rọ̀ kú yóò rí bí ẹ lọ́nà pa o. Ó sì lọ síwájú díẹ̀. Ó sì lọ síwájú díẹ̀. Ó sì dojú mọ́lẹ̀. Ó wá dojú mọ́lẹ̀. Ó ń gbàdúrà. Ó wá ń gbà ẹnu gbàdúrà yẹn ní ọ̀rọ̀. Ó sì ń gbàdúrà. Ó sì ń gbàdúrà yẹn ṣe. Ó wá wípé. Ẹ wọ́n tí ò ṣe mí ṣe. Abẹ́rẹ́ òkú lọ ṣe. Sátáni. Bó ṣe ti wọ́n bàjẹ́. Tó bá mi ṣe pé a ti dáràn o. Èmi ta ṣe dáràn. Oyin kí wọ́n lè yàn ń kú. Ká má ti wá kú, wọ́n ṣòkú kan níjẹ ta. Wọ́n ṣòkú kan jẹ, wọ́n ṣòkú kan lójoojúmọ́ lókè yá ń bí. Ní ọba ti wá kú, a gbogbo sí báyìí. A ní ilé ló lọ. Tààrà ilé ló lọ. Tààrà. Ilé o ilé ló lọ tara. Adéwọ́ni àti gbé. Bàbá rèlé. Àti gbé bàbá rèlé. A
asigbe baba re akoni ile lo lo ta la la ile lo ta la baba re o ile lo lo ta la se mo sa mi mo gbe re mo la le ile ile sa mo ni dodo ni Jesus ku o ti ba ku alaje o o lo sa kiri yi o igba na ni o ri fun ori pe o so mo mi o ko ri ba je gidi gidi titi doju ibu ba je ro ni ku ku e duro ni o mo lo ku yes ma ba ni so na e ta le so je mo pa yeje o ku alaje e ki mo deju alaje ti ko ta ma je re o nínú first Corinthians chapter 15 verse 1 orílẹ̀-èdè-ogun láti ẹsẹ̀ kejì láti 18 ẹgbẹ́ tó wáá ṣẹlẹ̀ títí wàá kú pẹ́rẹ́ báàlú sọ yí pé títí wàá kú pẹ́rẹ́ wàá tàbá ṣẹlẹ̀ lọ́rùn àkàyé báàlú sọ yí pé ẹgbẹ́ tó ń ìjẹ́ bí a bá wàá sùn jésù kristi bó ti jí ìdè kúrò nínú òkú wàá sùn gbogbo ayé tá a jẹ́ kírísítẹ́nì pé ní òkú torí ẹ̀sọ́ ti kí ilé kúrò náà. Èyí á ti ṣe. Orin kí wá ní. Tí ẹ ò ní rí ní fi wípé àti ìdí òkú kò sí. Àwọn kan sọ ọdún yín wípé téèyàn bá kú kò ní jí ilé yóò kẹta. Ṣùgbọ́n. Wọ́n ṣùgbọ́n. Bí àti ìdí òkú kò bá sí. Ó bá jẹ́ pé lóòótọ́ ni pé téèyàn bá kú kò ní jí ilé yóò kẹta. Ìjẹ́ Jésù Kristì kò jí ilé. Yóò sọ Jésù ò bá wá jí ìrìn yóò kẹta pẹ́rẹ́. Ìjẹ́ asọ́ ni wàásù rẹ̀. Asọ́ ni wàásù àwa tá a ń wàásù fún yín. Àṣìṣì ni ìgbàgbọ́ ti yí ní pẹ̀lú. Àgbàgbọ́ kan lẹ́jẹ̀ Jésù asọ́ ìgbàgbọ́ àná pẹ̀lú. Pẹ̀lú pẹ̀lú. Pẹ̀lú pẹ̀lú. Àwọn ayé ilé ayé èké fún Ọlọ́run. Ó dàbí pé ṣe lẹ́ ń parọ́ mọ́ Ọlọ́run. Nítorí tí àwọn jẹ́rìí Ọlọ́run bó ti jí Jésù Kristì dìde. Ilẹ̀ jẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ kó jí dìde o. Ẹni tí òun kò jí dìde. Ẹni tí Ọlọ́run ò jí dìde. Tí ó bá ṣe yí pé àwọn òkú kò jí dìde. Ó yẹ kí lóòótọ́ bí ìyàn bá kú yóò dàbò Jésù ò jí dìde nìyẹn o. Nítorí pé orí ẹ̀ kò bá jí àwọn òkú dìde. Bá jí àwọn òkú yín yóò kẹta. Ìjẹ́ àpò jí Jésù Kristì dìde. Jésù ò jí dìde nìyẹn. Bí àpò bá sì jí Jésù Kristì dìde. Tí Jésù bá lọ jí ìdè pẹ́rẹ́. Asọ́ ni ìgbàgbọ́ yín. Asọ́ ni ìgbàgbọ́ àtàwọ́kọ̀ lẹ́jẹ̀ Jésù. Ẹ̀yí wà nínú ẹ̀ṣẹ́ sílẹ̀. Ó bẹ̀ pé ikú olóòótọ́ ò bá kú. Wọ́n kò sínú òkú láàrin òun. Ìyá ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ ọ̀dẹ̀mọ̀ lọ́rùn èyí. Wọ́n á bàjẹ́ tó bá kú. Ẹ̀yí wà nínú ẹ̀ṣẹ̀ yìí síbẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ síbẹ̀. Àti pẹ̀lúpẹ̀lú. Èyí ò máa pa mí lẹ́kùn rè fáwọn tó bá ti kú. Àti pẹ̀lúpẹ̀lú. Àti pẹ̀lúpẹ̀lú. Àgbọ̀ tí wọ́n ti sùn nínú Jésù Kristì wọ́n ṣe ní yẹ́hún. Báìbù ni mo ka ọkùnrin nìkan o. Bọ́sọ̀rì ti. Báìbù sọ pé. Àti bàbá lè ṣàlàyé ẹ̀ pé Jésù òkú fẹ́ ṣe ẹ̀bí ni wọ́n lọ ṣòfò. Mo kà á tí wọ́n sùn nínú Jésù Kristì ṣe ní yẹ́. Èmi kò sọ bẹ́ẹ̀ o. Pọ́lísì kì í ní orílẹ̀-èdè-ogun. Ẹsẹ̀ kejìlá ní èkejìdínlógún ni o. Lọ́ka. Lọ́ka mi lọ sọ bẹ́ẹ̀ o. Agbára di fún béèrè. Mo láyè béèrè wà o. Ṣé o méjì wàhálà mi náà? Kọ́ máa bọ̀. Ọláyé pọ̀ tó sè. Ṣọ́ àmì. Ọ̀gá ọláyé pọ̀ tó sè. Ṣọ́ àmì. Kílẹ̀ tó ṣù. Ọkì nọ́mbà wọn lẹ̀ jẹ́ ká pé o. Ọkì. Ẹ̀fọ́ mi ṣẹ́jú méjì péré. Kásá ẹ̀ fìyànjú náà. Ẹ bá sáré ki nọ́mbà ẹ̀ tí mo fi nọ́mbà wọn lẹ̀ tí ẹ bá lọ lọ́wọ́. Mo sọ lánàá pé tí àtà ìlànà kò lè tó ẹ gbé ní tó kù náà rìn ní tó kù rìn ẹ mélòó àná ẹ kò tó torí àwọn ẹ máa wọlé ní ìsìn. Wọ́n lọ máa ṣọ́ wọlé. Àwa tí a lè tí ì dá sí
wa da si awon baba eru olorun ti won promise la no ti to won ise won o to ti da si bishop o da si oro ba so da so lori to ja mo se ato ma la le yi fun yi o ke ya insha allah bi ko to mo be atara be elu ko olorun Number of the Rancos of the way I would in a charge. I like what she did. Will you die? What is she die? What is you feel? Allah Akbar. No, my own life. Yeah. This is why you don't call this. Every time we are networking, and we never feel here. Everybody will come out. Allah Akbar. Baba gini wa lo ko yare gbesa. Mo ko 5000 naira wa. Allah Akbar. Fun ose ati won. Kile. Se ko yero pa we. Mo ti ko wa lo bi yare gbe. Ami. Mo ko ti ko na mo ti e wa o. Tori ti la ba ti shun si. Na, ki esa yan ndo ko wa si yen. Ko so ni bi. No, Jesus lo se wa ju die. Ibada. Mo ko ti Matthew chapter 26. Last verse 36 to 39. Mo fi ya lo sinu Corinthians yen. Tesi wa ju. O se mo pe ti ro ti awon mo le awon se bi le meje ji pelu re. So Peter ata mo se mi. O se re si baruje. Jesus wa baruje. O bere si re we si. O wa re we si. Ibada ni ori fori pe. O so fun wa pe. Ako mi ba je gidi gidi. Oh
ọ̀rọ̀ lórí ikú yìí náà ọlọ́run ò sọ̀rọ̀ Jésù àrùn ọlọ́run ó dà kó o fẹ́ tẹ́ ẹ̀gbọ́n ní ìsìn ikú ẹni ikú ikú. Ìrọ̀lẹ́ ló ti kú Yorùbá. Ṣé ikú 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 ẹ̀rọ ọjọ́ rẹ̀ yà. Yóò ṣe wọn lọ tọ́lá gbogbo ẹ̀jẹ̀. Wọ́n pè é pa mí kí ẹ̀ tí ẹ bá ẹ̀ bàjẹ́. Ẹ náà ṣe ha ẹ gbọ̀. Báwo sí kí wọ́n ja pàtó ọ̀ láti 27-32 ẹgbọn Jésù. Yéésù rí pé. Yẹ ní ìsìn. Nísinsìnyí ni à ń pọ̀ ọkọ̀ mi lójú. Ó lè wọ́n lọ. Ẹlẹ́gẹ̀dá ẹ̀rí. Mo pè ẹlẹ́gìní ó dáhùn. Nísinsìnyí ni à ń pọ̀ ọkọ̀ mi lójú. Ẹlẹ́gẹ̀jì ó dáhùn. Ibi ènìyàn sì wí. Èyí ẹ bless. Ó ní wà á pọ̀ ọkọ̀ mi lójú o. Wàhálà yìí pọ̀ o. Ibi ènìyàn sì wí. Ó Máṣínlé o. Mo wá ló ní ìsìn Jésù. Mo wá dàwọ́ kí wọ́n kọ̀ máa gbélé bù. Ẹni èpè ní Jésù nìyẹn kẹ́. Wọ́n lè kọ̀ máa ní èkó ọlọ́run. Kí ẹ̀kú rẹ̀ yọ ìmọ̀ ṣe gbé orí igi fún gbogbo òru. Gbogbo òru ní Jésù. Nítorí ẹni èkó ọlọ́run. Ẹni tó wọ́n ti gbé iṣẹ́ pè. Ní ẹni tí a tọ̀ máa gbélé bù. Kí ìwọ kí o sì máa pa àpá orí ilẹ̀ rẹ jẹ́. Báwo ń bẹ̀ ọ́ Kùránì kan o? Kùránì kan báwo ni o? Ihun tó ba Jésù lẹ́rù rèé. Ní gbàdúrà. Omi ní irọ́ o. Bàbí kúrò nínú ẹgbẹ́ tí yìí. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nítorí èyí ni èmi ṣàṣẹ wá sí wẹ́gbẹ́ tí yìí. Lọ́yẹ̀ kò ṣe wá ń bẹ̀ ọ́. Ṣé orúkọ rẹ ló kù? Mo bá kù mí pẹ́rẹ́ o dẹ́. Bàbá pọ̀ rẹ lé o. Ṣé orúkọ rẹ lógo? Ṣé orúkọ rẹ lógo? Tó bẹ́ẹ̀ kù mí pẹ́rẹ́ orúkọ ẹ bàjẹ́. Dábò orúkọ rẹ. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá fèsì látọ̀run. Igi ní ìṣòro ẹ̀. Ìtòrí náà. Ìtòrí náà. Báwo kọ́ ti ọ̀rú wa rí pé. Báwo kọ́ wá ti ọ̀rú wa rí pé. Èmi ti ṣe lógo náà. Èmi yóò sì tún ṣe é ní ọgbẹ́. Bínú sì máa tún ṣe é lóko èké. Mo ti gbà ẹ́ lẹ́yìn ìgbà kan ti gbàgbé ni. Ọba ti pa Jésù sí pé bá ní kúrò ẹ̀ láyé. Ọlọ́run ló yọ ẹ bó ṣe yọ nínú Luke chapter 4 láti verse 28. Sá. Ok. Mo yọ̀dá. Ọlọ́run ni wá lálẹ́. Oge kárí ìsìn ẹ sọ̀rọ̀. Nà sáwọn ni wọ́n sọ. Yeah,
sọ́lọ́ lọ́nà bí ìrìn kàrí. Ọlọ́wọ́ àlejò àṣálà. Ẹ dákun, ìdí tí mo fi sọ pé wọ́n gbà mí láyé fún ìṣẹ́jú mélòó ni pé mi ò nílè padà wá lálẹ́, ìyá ló jẹ́ kí wọ́n á ṣe. Ẹjọ́ mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yìn tí ẹ wà ń bí. Mo wá pẹ̀lú yín o. Gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn Islam tẹ wá ń bí. Lọ́kùnrin lóbìnrin, ìbànújẹ́ ò ní jẹ́ tẹnì kankan. Bá a ṣe wá pẹ̀lú bísímìlá, a padà pẹ̀lú alihamudulila. Mo fi àsìkò yìí dúpẹ́ fún àáfàá wa tí wọ́n wá ṣe wá ṣe. Pàápàá jùlọ àáfàá Basir, Alhaji Basir ló ká pè ní àbáfà méjèèjì náà ni. Wọ́n lọ ṣe okùnfà wọn láti wá bí. Ó dàá dúpẹ́ lọ́dọ̀ lọ. Ṣùgbọ́n wọn la mà lọ́mọ òkè yá. Mo dúpẹ́ lọ́wọ́ àáfàá wa. Olúwa bùkún yín, á dẹ̀ dúkún mọ́ yín. Mi ò rí ẹlójú kan rí, ṣùgbọ́n mo ti lọ sí wáàṣì àbá tó ń pè ní Adébọ̀wálé. Nígbà náà, mo bí àṣẹ pẹ̀lú wọn púpọ̀ lẹ́kọ̀ọ́. Nígbà kódà bá bá lálà rárá ní mo wà mo lè wà gbogbo ìmọ̀lẹ́ ni ó ń ṣe àlálà ni. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run tó gbé wa sípò yìí. Nǹkan tí mo kàn fẹ́ clear ò ní pé gbogbo ètò ẹ̀wà bí tẹ̀wà gbọ́ wá sí ẹ̀dákun. Bí ẹ̀rọ bá ti mọ làmúra píparí o, èèyàn ní fẹ́ parí kánikọ́ lọ gbé ìbọn wá ìrẹ̀ ká lọ gbé ìbọn. Ẹ hàn pé bí wáàsí ti ṣe máa ti ṣe èyí tó gbúrò fún wa tí a sì fi kẹ́kọ̀ọ́ ní ẹ̀dùn o. Orí gbogbo wa kọ́ ni àpérò kan náà wà lómi wà ń bí ó lè má jẹ́ muslim. Ọ̀rọ̀ tó máa gbé káàkiri ni ó máa sọ. Ẹlòmí ilẹ̀ mùsùlùmí náà ọ̀rọ̀ tiẹ̀ náà kò ní bá láyé mu. Ẹ dákun, èmi gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò yìí muslim ni mí o. I am a pure muslim, not only a name but an action. I am a muslim and Islam is my religion. I am proud of it. Wọ́n ti wá jẹ́ muslim tó náà. Kìí ṣe muslim nìkan ni mo jọba lé lórí o. Mo jọba lórí both muslim, christian and others. Ẹ rí pé ìsọ̀jí tí àwọn christian ń ṣe lọ́ba ti ń ṣe é. Wọ́n máa ń pè mí síbẹ̀ mo dẹ̀ máa àtẹ́ni ṣe. Mo ti wà pẹ́lú mi ti sọ pé bàbá ẹ̀ ti fẹ́ di christian ni àbí kí ló dé. Tani gbé lóṣogbo. Ẹyin mùsùlùmí ẹgbẹ́ mi náà tọmọ ìyá mi wá tó ṣe wá sí lónìí mo gbọ́dọ̀ wá ní. Nǹkan tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ báyìí ni pé ó ṣeéṣe kí n má lè wá ní alẹ́. Àwọn ẹlòmíì wọ́n sì lè mọ sọ pé sọ pé kì í ṣe mùsùlùmí tara. Ẹwọ́ owó ìgbà tó wá sí ti àwọn kìrìsìtẹ̀nì wọn fẹ́ ṣe ti mùsùlùmí kí á wá ìyẹn náà máa sọ̀rọ̀. Wọ́n sì tún lè máa sọ nínú wàásù tá a ṣe àníwá ọ̀bára fáwọn kìrìsìtẹ̀nì ní ń bù Jésù ní ń bù gbogbo ẹ̀ ní ń ṣe ṣíṣẹ́ẹ̀mù tiwọn ní bí ṣe wá sí tiwọn nìyẹn o. Ká tó débi ní gbogbo bíkítà bá lọ. Orúkọ náà mo ń pè wọ́n ní àfa akéwúkèwé. Mo ti bá wọn lò púpọ̀ jù. Àfa kan náà wà tó ń pè ní Bọ́lájí àfa bàbá akéwúkèwé.
afọ se ni toro akewuke we ni alaji ramanu do moye to ke ya te ore ni akewuke we ni o ti ape pata pupo o pelu adejumo ade toro kankan ma o fa le ko iri to wa se ke se pon fun buri ejo o tori ni gba ti iroyin kan kan mi lana ni ko to to ka na o ti kan mi tele won ni crusade ta wa christian n se ni ododun won ni age mo pe awon muslimi a ma ti gba iran lowo won ni odo te se na lo ma se ibi te ti se loja na lo ti fe se o wa pati fun mi ti gbogba na pe n po wa o wa so fun mi pe bẹẹ ni mo ni aedako a ma ja da wahala le ẹ wá bò mí fún àwọn mùsùlùmí tó ń bá ṣe wáàsí ibi tó kọ́kọ́ wà ní asadu islam primary school mo rò pa àwọn èèyàn sọ pé ní àpá lóòlù ọmọ lọ ní gbòòrò ọṣẹ wáàsí ẹ wá bò mí fún òun náà fi wá bì mo dẹ̀ rí pé ibi ìgbà púpọ̀ gbogbo àwọn tó ń rí lọ táwọn ń bọ̀ náà ní àmọ́ ṣe kankan bí ẹlòmíì ò tiẹ̀ kọ́ tẹ́lẹ̀ a kà dúró ayé àmọ́ bọ́ wáàsí sísèmù náà bí ń ṣe wáàsí tí wọn náà bí ń ṣe yìí o nígbà tó tún dànà wọn tún wọn bá mi kábíyèsí ní ìlú àwọn tá a sọ pé wọn ń ṣe wáàsí àwọn ọmọ muslim bí oṣù wọn náà ń bù bíbélì wọn náà ń bù gbogbo àwọn tó ń jẹ kírísítẹ́nì náà ń bù wọn ni kódà last week àwọn wájú ṣọ́ọ̀ṣì báyìí náà gbé sí ọ njẹ́ mo gbọ́ nìyẹn mo dẹ̀ wá rọ àwọn tí wọ́n gbọ́ torí ẹni tó sọ náà wọ́n gbọ́ náà gbọ́ ni ló wá sọ fún mi mo dẹ̀ sọ pé ẹjọ́ o gẹ́gẹ́ bí òwú tí mo bá lé ẹ̀kan náà ni mo ní bẹ́ẹ̀ bá ṣe mọ́ làwọn múra nípa ẹ̀ èèyàn ní fẹ́ bá ẹ̀kọ́ lọ gbé mọ́ eléyìí ò tó gbogbo tí ẹ ń ṣe yìí bàbá nífẹ̀ẹ́ ara wa mo dẹ̀ sọ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà pé both muslim and christian ló jọba ní lórí ẹ dákun mo ní ẹ tẹ́kẹ̀ yìí sí o kò sẹ́ni tí ń ṣe ọ̀tá ara wọn ní gbogbo christian àti muslim òkè ya ni muslim ń ti ṣe fún mi gẹ́gẹ́ bí ọba àlú bẹ́ẹ̀ làwọn christian náà ń ṣe fún mi ọ̀rẹ́ ni wá o ní èèyàn nìkankan lọ́tọ̀ kò sí ẹlẹ́yàmẹ̀yà kò sí ẹlẹ́sìnmẹ̀sì ẹgbẹ́ kù olúwa gbàdúrà nìkankan o tí mo fi máa sọ eléyìí ni pé ọ̀tọ̀ ni tí wọ́n bá wà tọ́ ni tí wọ́n máa sọ kì í ṣe pé àwọn tó ń ṣe wáàsí ń bú kírísítẹ́nì o wọn ò sì gbọ́rọ̀ ọ̀ṣunra ẹ̀ṣẹ̀ kábílì lódì tí wọ́n rí náà ń sọ ọ́ torí bó ti ń ṣe é nísìnyí lójú tèmi ó dàbí pé kó má dákẹ́ mọ́ gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ lè bẹ̀bẹ̀ bó bá ṣe é ṣe àmọ́ kò lè ṣe é ṣe o kánú bọ́dọ̀ kù tí wọ́n bá dẹ̀ wá fọjọ́ kún un bó bá di ìgbà ni yakan wà ìlórí wà sí wọn kú yàn lórí púpọ̀ ó dàbí kí ẹnu náà ti mọ kọ́ bá dùn lónìí àmọ́ kò ṣeéṣe wọ́n ti kọjá mo mọ kéwú bí ẹ ò torí muslim ni mo gbọ́dọ̀ mo ṣe kò ní mọ́ as far back as 1957 mo kéwú á lè já gbà wá ń bẹ̀ mo jáde school ní 1959 mo jáde primary school abẹ́tẹ̀ tẹ̀síwájú díẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ bá ń ṣe high school mo lọ that's right. ọmọ àdúgbò wa ni ẹ dàgbọ́n kọ́ ọ̀run máa ń pọ̀ jù kó bẹ̀yìn ní ìdúró ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run tí wọ́n sọ ìtọ́kùlò fún ni ẹ dì mú ẹ
ma lo le so jo ku so ni leyin pe ta wu fun ni ni oye christian le aja ah ase ma ti ma se ni kini lo christian na wu o menu e kan kan wa lo system ti mo ma se ma se nu o ka o ti da ko awon ti won ti se da mo duwa ake ku ke we o nbe wala bi ake ku ke we awon se nu o wa nbe alaji du oye ti o do ma wa bi wa ona ya pada se ko la na ni ona aso dun le o wa si le a ko se ti ku mo nitori de leyi e da ku e ma gboro mi so bi o yi ti o ba wulo fun yen ti mu yi to ba bi elomi nu to wa la e oro ti mo so le ya e da re lo e ma ko mi o olowo ni ko gu wa sọlọ alabi kari wa gbẹmẹ ẹjọ ṣe iná àti iná kan làkọ ní jákò kan ní ilá fi kan fún ọba wa ba ọmọkọjá rí wọn pẹ. Ati ọgbà àwọn olóyè tó wà níkàlẹ̀ ọlọ́kùn jàre ẹgbẹ́ ìlú òkè yẹ onídà ọ̀láyẹ́láyẹ́ ìlú òkè onídà ọ̀láyẹ́láyẹ́ ọlọ́mọṣẹ́ àdúrà wà lálẹ́ ìṣàmà ṣe pẹ̀lú ògùn ọlọ́mọjúmọ́ tí wọ́n lọ sí ìdájà lọ́sàn-án yìí wọ́n ògbẹ́ a pẹ̀yà ṣe máa ń lajú ìjù òkè yá lọ ibi náà máa gbà kọjá náà kọtọdọ yẹn wò gbá wọn sì máa rí bẹẹ mọ pọlọ tó ṣe tìmí àá ṣe bí jù bẹẹ lọ pẹlú òkú ọlọrun wọn là áwùnà wọn là áwùnà ìlà bẹẹ lẹla lẹla zi. wọn bá wọn kí àwọn amọkùnrin ti wọlé bẹẹni sọ àlọ kí wọn sìn tó bá di aago mẹsànán wá àṣẹ abẹrẹ lálẹ mọjú mọjú wọn nìyẹn o kámúra ẹsùn dání kámúra kíni àìsùn àwọn àṣẹ àdúà kàmáṣe òtútù àtúnṣe òru àtúnṣe àdúà ọlọ́run máa yàtọ̀ wá sí ọkọ wa ibi tá a lọ wá sí yẹn dé a kàn tún láti bẹ pẹ̀lú ògùn ọlọ́run ọlọ́run máa ṣà dùnwánú ọlá subhanahu wa bita rọ́bìnrin ẹ̀ ń sẹ́tí ẹ̀ lọ́yà sí fún bàṣẹ́lẹ̀ fún àdúgbò sí rẹ̀ nàbẹ̀. aláwọ̀ àgbà bàbá kábíyèsí aláwọ̀ alówó jí lakubaru ọlọpàá ọpọlọpọ ami ìmọ̀ràn kúrò ẹ̀gbọ́n wa lóyún náà tó wà bò. allahu akbar kabira 2000 naira baba ẹlẹ́wọ̀n òkè ẹ̀rọ ọ̀nà kí bẹ́ẹ̀ lánàá òkè ìyá ọlọ́jà ní gbèsà báwo fún wa ní 1000 naira ọlọ́kùn ìyá ní gbèsà tó bá rí lálẹ́ ama kọntini osugbo anọ bika. ọbẹ̀rẹ̀ ẹ̀ ń sáté ọmọ yá sẹ́fún náà sọ̀rọ̀ ọmọ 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 náà sọ̀rọ̀ Adam, come here, John.
I'm going to go to the hospital.